Tori ko si bo miran ti a le lo Ajo le da bile Eje ka so wo po ka fi mo sokan Gbe ke mi gbe akoko ki olohun oba na my brothers and sisters ma pe ko se mo ki no bi amo we see what you concern you eni to ba mo olohun oba ki ko ki tori ko se mo ki so make I tell you whether you be Yoruba Hausa or Igbo all na the same ten and ten ko ki olohun oba to ma na mo ni oba to mo le ti o mo boba dola no sir no tell you
oba bi won se se nkan mi re eni to le yemi lowo ewo si ya mata Nigeria mudada Nigeria ti wo ba ni dandan ti wo fe se re o le tesi Nigeria tori Olorun oba nikan ni pe bi mo se n fe re ti o si ri be Yemi ogini nle Ọlọ́run ọba títí mọ èrò ẹ̀dá kẹ́dà ó tó gbà lérò. Mo kí Ọlọ́run ọba tí mọ bí èrò ẹ̀dá náà ó ṣe jọ bí ọba jọ. Mo kí Ọlọ́run ọba tí mọ bí tọ́rọ ẹ̀dá ó já sí níbi tí ọba já sí. America plus Germany, France plus Britain, yé ṣe bí we know, then they suffer before, sincerity. Ẹ̀dá máa gbójú ọ̀tún tó sì jẹ́ pé ò sí ní nǹkan ọba yọ. Ẹ̀dá sì máa gbójú ọwájú ó sì lè jẹ́ pé lẹ́yìn ní nǹkan ọba yọ. Àkọlé tí mo pè ètò pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tòní tí mo sọ ni pé ṣọ́tán. Kìí ṣe ọ̀rọ̀ pé nìkan wọlé ẹnìkan wọlé ni mo bá wá o. Ẹ rí pé tí mo bá wá yàtọ̀ sí gbogbo ohun tẹ́ ẹ lérò. Káwọn kan mọ̀ ti mọ̀ wò wípé ìran ti ní lágbájá ní ọ̀wọ́lé sọ́tán ìyẹn kọ́ ni mo bá wá o. Ìwọ̀n bá yẹn wá rárá. Ẹni orí ọ wọlé ni tèmi. Ẹni orí ọ wọlé ta lọ́lọ́run fẹ́ kọ́ wà ńbẹ̀ ni tèmi. Kódà kí n lẹ́nìkan lẹ́mìí pé ni mo dìbò fún tàbí tí mo dìbò fún. Síbẹ̀síbẹ̀ ìgbà tí n bá ń dìbò yẹn lọ́wọ́ n ó sì tún gbọ́kàn lọ sọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ìwọ lọ mẹ tí ọjà mọ́ lọ́wọ́. Ẹtí mo bá wá nìyẹn o. Mo rò pé ìgbà tẹ́nìkan wọ́n lẹ́nìkan lọ wọlé níbì kan wọ́n lẹ́nìkan wọlé ni mo wá sọ pé ṣọ́kán ìyẹn kọ́ o. Ẹ rí ibi tí mò ń lọ. Bẹ́ẹ̀ bá lè gbìyànjú tẹ́ fi ẹ̀tọ́ ìránṣẹ́ sẹ́lòmíì tó rárẹ̀ kọ̀ọ̀kọ́ ń bẹ̀. Mo fi Ọlọ́run ọba ṣẹ̀rí níwọ̀n ọgbọ́n mi á rí ẹ̀ kọ̀ọ̀kọ́ ń bẹ̀. Ìwọ̀n ni mo pè é ìwọ̀n. Ó kéré yín kíní gan. Ṣùgbọ́n bó bá jẹ́ pé ẹ̀yìn ọlọ́gbọ́n lẹ̀ ń wò mí tèmi jẹ́ òmùgọ̀. Ara pé ọlọ́gbọ́n gbọ́n òun náà ni wípé kó ṣe àmúlò ọ̀rọ̀ òmùgọ̀. Kó náà mọ́ bá jìn sọ́fìn. Ìyẹn ni pé gbogbo ẹ̀yìn tẹ̀ ń wò mí ni mo kà kún ọlọ́gbọ́n. Mo fẹ́ kẹ́ ẹ fojú òmùgọ̀ wò mí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ kí ọgbọ́n yín ó pé. Ẹ̀yin ẹ wo wípé ẹ lè ṣàmúlò ọ̀rọ̀ òmùgọ̀ náà. Ṣebí tó mùgọ́ bá sọrúfẹ́ ọ̀rọ̀ kan ẹnu kẹ́yìn ó lò dákejì rẹ̀ ni. Tẹ́yin bá rò wípé ọ̀tún ni òmùgọ̀ sọ pé ká gbà. Tẹ́ ẹ sì mọ̀ pé kò tó ń bẹ níbẹ̀. Ẹ̀yin ó sì rọra gba bòmíì tẹ́ ẹ mọ̀ wípé ẹbí òmùgọ̀ ní àgbà yà ní gbà ẹ̀yà ajé á tètè gba bí. Lẹ́lá ìtàn mo ti gbúrò ẹ ti pẹ́. O ti kàn sí mi ti pẹ́. Mo fẹ́ ká jọ fi ètò ìránṣẹ́ lónìí ń yé pariwo ẹ fi ránṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ń yé sábà pariwo ẹ. Ọmọ ẹ̀yìn méjìlá ń Jésù ní. Ẹran ni ó sì tan gbogbo ẹ̀ káàkiri ayé. Ó wá wù mí pé kẹ ẹ tàn ká lónìí. Bó sì jẹ́ pọ̀ wú ẹ̀yìn yìí náà ni. Ara alẹ́ ọgbọ́ yóò sọ fara oko. Ara oko náà gbọ́ yóò sọ fara alẹ́. Mo fi Ọlọ́run ọba ṣẹ̀rí a gbádùn ètò tòní o. Bá a ṣe gbádùn ẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ṣeéṣe kọ́ mọ́ bá àwọn èèyàn kan lára mu. Ìgbà tí n bá yà síbi tí mo fẹ́ yà sílẹ̀ tó mọ̀ wípé ó ṣeéṣe kọ́ mọ́ bá àwọn èèyàn kan lára mu. Bá a bá ń wí náà tẹ́lẹ̀. A máa ṣe pé gbogbo ọ̀rọ̀ tẹ́nìkan bá sọ a máa bá gbogbo èèyàn lára mu tẹ́lẹ̀.
ẹni ẹwo ẹyin ẹwo wa sunu chọọchi ẹyin ẹwo wa si inu mọṣalaṣi o le ba gbogbo wa lara mu ndan o le ba gbogbo wa lara mu awọn kan fẹ awọn kan o ni fẹ yo ba iwa awọn eyan kan mu yo tako iwa awọn eyan kan abi eni ti ba jale ti pastor ba so pe e ma jale olodun ni ka ma jale se mo pe ko ni ba o le lara mu eni ti ba lu jibiti ti pastor ni e sora fun jibiti idajo olorun ku si dede se mo pe eni ti lu jibiti inu re o ni dun si ti pastor ba nwi tàbí tó bá ṣe pé ní mọ́ṣáláṣí ni wọ́n ti sọ pé ẹ ṣọ́ra fún wa àbòsí ọlọ́run ọba ọ̀fẹ́ ẹ mọ̀ pé alábòsí inú rẹ̀ ò ní dùn sí bẹ́ẹ̀ lọ́rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tò ní ọ̀jẹ́ ẹ kúkú mọ̀ pé bẹ́ẹ̀ náà ni máa jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe bí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní ìdí abájọ tètò fi ń jẹ́ ti ń jẹ́rè ibẹ̀ sì mọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bá a bá ti nàá ní pọ̀pá ṣe bẹ́ẹ̀ mọ̀ pé kò mọ ọba kò mọ ìjòyè kò mọ lórí ìlú kò mọ lórí ìpínlẹ̀ kò mọ lórí ìbílẹ̀ kò mọ gbajúmọ̀ láàrin ìlú kò mọ olówó tó jẹ́ pé gbogbo ayé ń fojú wò polówó ni kódà alágbára tí wọ́n gbà wípé ẹ mọ́ tọ alágbára mọ́ ni pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a bá nà ní pọ̀pá ẹ mọ̀ wípé kò mẹ́ni kankan bàbá ti nà fà yí yẹni pé yóò ta sí wá yóò ta sẹ́yìn yóò ta sọ́tún kò ní ṣaláì ta sí apá òsì pápá ṣọ́tán ni mo pè é ọlọ́run ló ní n pè bẹ́ẹ̀ ṣọ́tán ṣùgbọ́n ṣọ́tán yìí ẹ má rò wípé ọ̀rọ̀ pé nìkan wọlé ẹnìkan ò wọlé kí mo fẹ́ sọ ẹ má rò pé bẹ́ẹ̀ ni ibi tí mo fẹ́ lọ́kọ́ nìyẹn ẹ máa wo iyejú àwọn èèyàn tí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ètò ní ọ̀tá bá o yóò ta bá o yóò ta bá mi yóò ta bá yín yóò ta bá wọn ẹ̀rí kó ti kárí ẹ̀yin àwa èmi ìwọ àwọn ta ló kù ńlẹ̀ mọ́ ó ti taba gbogbo wa kò ní kálukú ọwọ́ a máa mú tiẹ̀ ń bẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ nípa ọlọ́run ọba ẹ lè máa wò ó ta ni wọ́ tó sọ̀rọ̀ nípa ọlọ́run ọba ta lẹ́yìn tẹ́ ní ìwọ̀n lè sọ̀rọ̀ nípa ọlọ́run ọba àní tí mo bá ní mo fẹ́ sọ̀rọ̀ nípa ọlọ́run ọba tẹ́nìkan bá sọ wípé ta ni wọ́ tó fẹ́ sọ̀rọ̀ nípa ọlọ́run ọba èmi náà sọ pé ta lòun náà tó ní ìwọ̀n lè sọ̀rọ̀ nípa ọlọ́run ọba jẹ́ kí n ṣàlàyé nípa ọlọ́run ọba èyí tí ọba ti wá bá ọ lára mú bẹ̀ o lè kọ́ síbẹ̀ mo ti ẹ̀ jẹ́rìí ẹ̀yìn tẹ́ ń wò mí yìí ṣùgbọ́n a lè sọ o èyí tó bá ti tako tọ́lọ́ nínú tí mo fẹ́ wí yìí kọ́ síbẹ̀ wípé irọ́ ni mo pa ọlọ́run tí mo ń sọ̀rọ̀ rẹ̀ ẹyọkan ni tọ́ ọ bá mọ̀ pé àtakò wà ń bẹ̀ kọ́ bẹ̀ pé ẹyọkan kọ́ ọlọ́run ọba tí mo ń ròyìn rẹ̀ lọ ṣẹ̀dá ayé lọ ṣẹ̀dá ọ̀run ọ ṣẹ̀dá abi tójú ẹ̀dá ò tó tọba ti jẹ́rọ́ kọ́ bẹ̀ gbogbo àwọn òjíṣẹ́ ọlọ́run ọba pátá láwọn òjíṣẹ́ ẹjọ́ ń dán ni mò ń sọ o ọlọ́run ọba ló mọ̀ ọ́n mọ̀ rán wọn wá tó ṣàgbékalẹ̀ wọn wọ́n yìí sì ta kò tọ́lọ́run tó bá ti jẹ́ pé ní tí mo sọ jẹ́rọ́ kọ́ bẹ̀. gbogbo àwọn òjíṣẹ́ ọlọ́run yìí ló sì wá sọ fún wa wípé ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni tó bá ṣe pé rọ́ọ̀mọ́sọ ni mo pa kọ́ bẹ̀.
Obodoma Nigeria, Obodoma Marama, Odije Africa. Ọlọ́run ọba tí mo ròyìn rẹ̀ nìkan ni ò ní tan wípé ká sọ pé ìgbà tó dáyére ẹni ó bìrè tó bá ṣe pé rọmọ pa kọ́ bẹ̀. Ó nìkan ni ò ní tan. Òun lálẹ́ sọ pé kì í sùn kì í jẹun kò mú ọyàn ẹnìkan kan rí bó bá ṣe pé rọmọ pa kọ́ bẹ̀. Ibi tí mo lọ gan kọ́ nìyẹn o ṣùgbọ́n bí mo ṣe bẹ̀rẹ̀ tèmi nìyẹn torí ojú lè mọ kẹlòmíì wípé torí ìgbà míì máa ṣètò mí ẹlòmíì pé go straight to the point irọ́ o straight to the point ń bọ̀ straight to the point. Kí ni wọ́n pè ní introduction nínú ẹsẹ̀ kí wọ́n pè bẹ́ẹ̀ èèyàn kọ́kọ́ sọ àwọn nǹkan kan ni. Ọlọ́run tí mò ń ròyìn ọmọnà ọmọnì ọmọlà ọlọ́run tí mò ń ròyìn ẹni ẹni gbẹ̀kẹ̀lé wípé kò ní dọ̀la yóò lo ogún ọdún lọ́gbọ̀n ọdún ọlọ́run tí mò ń ròyìn ẹni ẹni gbẹ̀kẹ̀lé pé kò ní dépò kan yóò dépò yẹn yóò tẹ̀yìn lórí mọ́lẹ̀ padà. Ọlọ́run tí mò ń ròyìn a máa jẹ́ kí ẹrú ọ̀dọ́ bá ń bò mí. Ọlọ́run tí mò ń ròyìn a máa jẹ pẹ̀rẹ̀ ọba tí ò ní ní lárí tẹ́rú. Ẹ rí ibi tí ọmọ ọ̀dọ̀ tó ti ní lárí ju ọmọ ẹni tí ń ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wọn lọ rí ni. Tó bá ṣe pérọ ni mo pa kọ́ bẹ̀ pérọ ni ń pa káwọn èèyàn náà wá máa dá sí. Ṣọ́tán gbogbo àsìkò tá a bá ń gbèrò pé nǹkan kan ó ṣẹlẹ̀ bí ó ṣe rí rèé kì í wù mí kí ẹ̀dá ó máa sọ ní sọ ìfọwọ́sọ ìyà wípé àwa sọ bẹ́ẹ̀ bí ó ṣe rí nìyẹn mi kì í fẹ́ gbọ́ láyé. Anybody tó bá sọrú ẹ̀ tí mo bá gbọ́ mo ti kákún ẹni tí ò ní gbàgbọ́ nínú Ọlọ́run mọ̀ gbọ́ o ìgbàgbọ́ tí mo ń sọ rèé o torí tó rò ní wípé torí pé ó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run náà ni irọ́ ó ti fàṣẹ sọ́dọ̀ ara rẹ̀ kò fàṣẹ sọ́dọ̀ Ọlọ́run. Èèyàn fi nǹkan lẹ̀ fọ́lọ́run ni wípé òótọ́ ìwọ ń fẹ bẹ́ẹ̀ ṣùgbọ́n ìǹtọ́ lọ́run bá ń fẹ́ ní ògòrí. Dáadáa ọba tí ìgbọ́n mọ bẹ́ẹ̀ yẹn tó o bá gbéra ẹ sípò wípé bó o ṣe wí bẹ́ẹ̀ ni ó rí kódà kó rí bẹ́ẹ̀ mi ò ní kò pé kí n torí tí n bá ti nígbàgbọ́ nú ẹ wípé bó o ṣe wí náà lọ́mọ rí mo ti ọ̀pọ̀lọpọ̀ ọgbà lọ jẹ́ pé ìwọ ni wọ́n máa gbàgbọ́ n ò ní rántí Ọlọ́run. Ní tó máa ń ṣẹlẹ̀ nìyẹn ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló jẹ́ pé tá a bá ti dọ́dọ̀ bàbá kan a ní gbà pé ọ̀rọ̀ kan lè rí bákan a jẹ́ pé mo ti nígbàgbọ́ wípé kan pọn dandan rántí Ọlọ́run ibi bí bàbá ìbá ti sọ bẹ́ẹ̀ ní rí èmi kọ́ láyé jọ tí ọ ó tí. Mo fi sọ fún yín pé n ó sọ̀rọ̀ nípa Ọlọ́run kò sì sẹ́ni tí ó sọ pé mo sì lẹ́nu bá sọ pé tí mo wí ò rí bẹ́ẹ̀ nípa Ọlọ́run kọ́kọ́ ọbẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Ó nìkan láṣẹ yóò wù kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ mọ́ tí mo fẹ́ kó ṣẹlẹ̀ rí tí ó ṣẹlẹ̀ kó dà tírú ẹ̀ bá ṣẹlẹ̀ ó kàn jẹ́ sábà bíi pé ó bá t'Ọlọ́run mu lásìkò yẹn ni tó bá tún sọrú ẹ̀ njọ́ mi Ọlọ́run ó tẹ láti jẹ́ kó mọ̀ wípé kò lágbára bí òun. Ìgbà tọ́rọ̀ bò ń wáyé ẹ mọ̀ tipẹ́tipẹ́ ẹ̀rọ bò ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀ nípa Buhari ó wọlé kọ̀ wọlé ìyẹn kọ́ ni mo bá wá sì sọ fún yín pọ̀ wọlé àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ṣe mọ̀ páwọn nǹkan sọ pé kò ní lo ọdún mẹ́rin pàpà ọdún mẹ́rin àkọ́kọ́ wọ́n ní kò ní lò ó ẹlòmíì ní ó ku bí pé àwọn fún lọ́dún kan yóò kú
se mo be e le pe gbo e le pe mo ajo gbo ajo mo ni abi e won la awon pe ko le lodun kan erin wa mo npa mi ti mo ba ti ngbo ru oro be koda bo ba se wi pe eni giga ni mo karu eni be kun tele tele ko siru po tori ko wa ko je ojise olohun to ga to la mi laka ko je gbadumo laarin ilu ti gbogbo ilu mo ko je olowo ti nbo gbogbo adugbo re to ba soru e iru giga to ga to yen koda bi nkan yen ba se iru bo se ga to yen yo wale loju mi ni yo wale loju mi kiru eni be ko bo ti wule ko la mi la ka to to ba ti soro nso ifowo soya mi pe ani nkan kan bi o se rire o wale loju mi ma ba mi soru e emi ko tori tin ba tin gba o gbo agaga bo ba lo ri be tin ba ti gba o gbo mu ni ronu olohun mo yo to ba se pe ona mewa mo fi ronu olohun tele yo yo meji ku nbe yo yo meji ku nbe iwo loku ti mo gba pe to ba mo ti wi mo labeke olohun ti mo mo ko fun mi lilana be pe nte da kan ba wi ni ki mo gbo o le gba mi ni moran ki n tele moran re sugbon ti mo so ni pe to ba ti fowo soya ni soya pe ba se wi ko gbodo mo ri be o ti deni ye pere lodo mi ko si ogbon emi ni mo nso o emi ni mo nso o ti di ye pere niyan iwole Buhari akoko awon kan ni oni lodun kan ibodun mẹrin lo ti fẹ pe yi ngbo ni yan suwe are ebi abi se May 29 ni ke loku mo ti o fi podun mẹrin eni o ni lodun kan abi oro Olorun ni mo fẹ ka yewo nbe ki soro Buhari gan oro Olorun ni mo si mi gbo ko si se ni o wole ti o wole lodo temi tori pe gbogbo bere pepe enikan fe wole enikan o wole nti mo so folo ni wi pe ta ni o se wa lore ta ni o se wa lanfani Olorun ini oji o debe elomi o se wa debe ti won so pe Olorun bo lo se seyi mo to be ki dolon lebi ni mi o le dolon lebi o ni ki lemi eni ti o kan pare lasan ti n ba ni mo fe se yanga kankan bi kankan ti o pare mo ni fe mo pe mo waye ri papa ngba mo si ti mo won ara mi mo mo po Olorun oba o se yanga si oko mi leko be eni oni dodun kan odun kerin lo fe pe isotan yin sotan atawon olori esin to soru e ati eyan lu to soru e ato loselu to soru e sota cheri pe lai se ani ani e ti di yepere emi ki mo so be Olorun ti yepere yin Olorun ni emi ko tori ojo te ni oro mo yi eni koju o da ko si da emi wa ni mo yepere yin Olorun lo yepere yin sotan yin sotan sotan lawon ipinle kan awon afa kan kora won jo won so wipe lagbaja ni pe ko si n to ma sele lagbaja o pada bi kan sotan beyan ba je afa teyan ba je pastor
awon lo ye ki won understand your lunch. Gbogbo be mi se ni bi mo se mo Olorun mo yi ejo kan lo je lo ye ko je ninu 100 awon afa lo ye ko je ninu mimo tawon afa ati tawon pastor ta gba pe eni Olorun ni won ejo kan iru be mi se npe eyan Olorun aseye wu ni eyan Olorun ton ba fe ko sele ni o sele temi yan ye kan kan ro segbe kan ni pe kini wi lenu ti odun pe Olorun ju be lo iyan ni pe imo ti mo mo nipa Olorun se se ko mo ti en ponra mi gan ki mo so pe ida kan ninu 100 lo ye ko je ninu imo awon afa ti won sumo Olorun atawon pastor ti won sumo Olorun ida kan ninu 1000 lo ye ki gbogbo en temi wi yo je ida eyo kan ke se pe ninu 100 papa ida eyo kan ninu 1000 ninu egberun e lo ye ki temi yo je alai nimo kankan le mi alai nimo kankan le mi emi o sumo Olorun bi yin ṣùgbọ́n pẹ̀lú bí mo ṣe súnmọ́ Olorun bí yín àníwọ̀n òye Olorun tó yé mi iṣẹ́ ìdá kan nínú 1000 ti yín ni kódà àríbi táwọn òjíṣẹ́ Olorun tí wọ́n ó ti sọ wípé ẹni tó bá sọ pé lágbájá kan ò ní débẹ̀ pé rántí ẹ ni àfi tí kìí bá ṣe pé Olorun làwọn ń sìn á jẹ́ pé ẹ̀sìn Olorun nìyẹn tó bá pẹ́ ti fàbò síkún tó bá jẹ́ pé rú ẹni tẹ́ rò pé yóò débẹ̀ ọba débẹ̀ mọ́ ẹ sì ti sọ tẹ́lẹ̀ wípé àyàfi tó bá pẹ́ a jẹ́ pé kò sọ Olorun bẹ́ẹ̀ Olorun wo ni ò sí ń bẹ́ẹ̀ Olorun èwo ni ò sí ń bẹ́ẹ̀ Olorun tó wà ń bẹ̀ dáadáa láàyè rẹ̀ a jẹ́ pé ọ̀tọ̀ lọ́lọ́run yín ìtumọ̀ ènìyàn ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí lẹ ti kóra yín jọ nítorí ìfẹ́tẹ̀ níṣẹ́ nìkan ìfẹ́tẹ̀ kan níṣẹ́ nìkan yálà ẹ̀ ń jẹun lábẹ́ rẹ̀ ẹ̀ ń ṣe kinní kan àní ẹ mọ́ ṣàdúà fún èmi ò ní ẹ mọ́ ṣàdúà fún yàn kí ló dé ṣùgbọ́n tí mò ń sọ ni pé gbogbo àsìkò tẹ́ ẹ bá ń ṣàdúà ẹ mọ́ mọ́ fọwọ́ sọ ya pé bá a ṣe wí gẹ́lẹ́ ní òrì Olorun ló ní àfáà tí ọba sì jiyàn rẹ̀ kó jiyàn ẹ̀ kó pé bẹ́ẹ̀ kọ́ pọ́lọ́n kọ́ lónìí ìyẹn ni pé èmi kọ́lẹ̀ ń bá jiyàn Olorun nìyẹn àfáà tó bá fẹ́ jiyàn rú ẹ̀ àníínú ká ṣàdúà gan pápá Olorun máa ń yọ̀rọ̀ ẹ̀ ní tó bá fẹ́ ní òṣè fún ọ làwọn tó lóye nínú àfáà gan ti sọ pé àdúà tọ́lọ́run ti gbà ìní káwọn ọmọ ṣe fáwọn èèyàn Olorun pilẹ̀ ti gbà á Olorun kàn fẹ́ fi pọ́n ọ lé ni gẹ́gẹ́ bí àfáà ni wọ́n bá sọ wípé bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àfáà làgbájá ẹ bá dọ́dọ̀ ṣèyíkì àdúà tán bá ṣe Olorun àmọ̀mọ́ gbà Olorun pilẹ̀ ti gbà á Olorun fi ṣàpọ́nlé àfáà yẹn ni ṣùgbọ́n àwọn àfáà kan bẹ tí wọn ò gbà pé Olorun fi ṣàpọ́nlé àwọn ni wọn gbà pé àní kò sí táwọn bọ́lọ̀ ń sọ tí ò ní gbọ́ mo gbà bẹ́ẹ̀ kò sí tẹ́ ẹ lè bá sọ tí ò ní gbọ́ tọrọwọ́ yín báyìí lọ́lọ́run wà àbí kò sí tẹ́ ẹ lè bọ́lọ̀ ń sọ tí ò ní gbọ́ tọrọ ẹ̀yìn lẹ̀ ẹ́ pàṣẹ fún kò sì gbọ́dọ̀ mọ́ gbọ́ àṣẹ yín ìdí abájọ ni pé bébí bá pa ẹ̀yìn lẹ̀ ẹ́ bọ́lù ẹ̀yìn lẹ̀ ẹ́ fún lóúnjẹ ìdí abájọ ni pé bọ́lọ́run ọ̀bá ráṣọ wọ ẹ̀yìn lẹ̀ ẹ́ dáṣọ ọ̀bọ̀ lọ́rùn ìdí abájọ ni pé bí ọ̀bá rí bàtà bọ̀ ẹ̀yìn lẹ̀ ẹ́ ra bàtà fún kẹ́gbìn wọn mọ́ba gun lẹ́sẹ̀ ẹ rántí ìgbà tó gbẹ́ ń gbé Olorun ọpẹ́lọpẹ́ ẹ̀yìn ẹ̀yìn lẹ bomi fún ni ló fi jẹ́ pé gbogbo tẹ́ ẹ bá wí fún àṣẹ tẹ́ ẹ bá pa fún nǹkan gbọ́dọ̀ mọ́ gbọ́ tọrẹ ẹ lè pa àbí àṣẹ túmọ̀ ẹ̀kọ́ nìyẹn ni tàbẹ́ ẹ lè nà án ní pàṣán a jẹ́ pé bí ọmọ lọ́jẹ́ sí yín ni ẹ mọ̀ pé ọmọ ẹni tẹ́yàn bá sọ̀rọ̀ fún tí ọba gbọ́ èyàn máa nà án pàṣán
ipo t'Olorun wa to wa si yin niyan le so ro pe ko si nta wa bo l'Olorun so ti oni gbo bo ba se pe won o ye temi ni nta le bo l'Olorun so ti oni gbo po opo nta le pa l'Olorun so ti oni gbo opo dada ke lo de ti oni po e kini o fi kini fi njo l'Olorun e kini l'Olorun fi njo l'Olorun to ba je pe gbogbo nta da nbo l'Olorun so le da nbo e ko yi so l'Olorun kini ke nro fi jo l'Olorun mo ke yi so l'Olorun mo niyan ati n pase fun niyan ke l'Olorun fi njo l'Olorun to ba se wi pe ko si nta e ba so ti oni gbo kini fi njo l'Olorun kini o fi han yin wi pe o n ju yin lo abi e je ajo ro o gba iro e je ajo ro ki lo lohun fi njo lohun shotan ki se masalasi nikan niru e tin sele ki se odo awon afa nikan niru e tin sele o ko odo awon pastors na daada gbogbo won ko o gbogbo afa na si ko ni ti mo nwi o gbogbo pastors na ko ṣugbọn kun odo awon pastors na iran ike po lo jaburata iran ike Olorun so fun mi ibere ti mo fe bere ni pe Olorun melo lati e ni gan ni temi emi gba pe Olorun oba eyo kan ni Olorun oba eyo kan ni e ma binu si mi e dakun eyin bi eyin ojo ko di ojo bi ko nkan kan ohun mi gan se bakan abi e ma binu o Olorun melo la nina melo l'Olorun e le lanfani e je mu go ki nkan te ba ko e ba e ti e ko nkankan e ko nkan pe mi fe mo bi igba mo fe keko ni mo fe mo ye Olorun mo fe mo pe eyin Olorun mesan ni o meje ni o se mo pe ma pe igun meje le igun obi e si ma pe mesan tokun o tan mi e ba n type ebe Olorun melo la ni e kan type boya 1 ni o boya 2 ni boya 3 ni boya 4 ni boya 5 ni 6 7 8 9 10 tori ibi kan be te ti l'Olorun ti aimoye ti e ni tori o n kaluku ni lo sa ti e ninu yara ti e e type e bo ba pe n tele mi be si tele mi e sa mo gbo ti n ba n wi Olorun melo la ni to fi je wi pe ojise Olorun won so pe Olorun so bayi fohun ojise Olorun mi won so pe Olorun so nkan mi fohun se ri pe ti eyan ba so story yen fo mo kekere n to mo kekere o mo so ni wi pe o n lati je pe Olorun kan na ko la awon mejeji jo ni se mo be won so pe o a je pe Olorun kan na pe Olorun eyo kan ko la mejeji jo nitori n to ba fi mo Olorun to so yi nkan kan na lo ye ko so abi e je ki n safihan e nti mo fe safihan nti enikan ojise Olorun kan to so e je safihan ko ma dabi eni pe en bo lo ti ri en gbo lo so be n safihan re please Nigerians one Buhari that is going beyond his boundary that the Lord said his tenure is once not twice if not
He will not see the election. Tell him, if you know him and you know how to email the presidency of Nigeria, please write him a text. If he made a mistake to campaign for election before the vote, he will die. And I'm saying the truth. And I'm saying the truth. I'm saying the truth. Tell him that the same voice that spoke when people said Jonathan will be president of Nigeria, the same voice is speaking to him that he must not make that mistake. Let him eat whatever he wants to eat inside sugar that he is now, and leave the sugar jelly. If not, he will die. And that is just the message. And I'm not afraid of any man who killed me today. He helped me because eternity is waiting for me already. And if you kill me today, many Samuel will rise tomorrow. So what is the essence of killing me? Because there are many Samuel that will rise. Mo fi Ọlọ́run ọba ṣe rí. Mo fi Ọlọ́run ọba ṣe rí. To ba pe church yen ni mo nlo. I don't want you to be too sensitive about religion this time. Ti mo soro. Don't be too sensitive. Mo ti soro awon afa awon sheiki ti an to pe nikan se nkan kan bi o ba bo si makini kan kini kan ati re ni to so wi pe eni ti o ba se te nikan yo soko lori omo re nkin kan kini kan ibi to ka won lara de niyan. So don't be sensitive in any way. Do not be sensitive. Let's try to be objective about what I'm talking about. Oro esin kon ni mo gbe wa, oro se si eda atawon olori esin ni mo nso. Ko se to se Christianity. Kò sí ní tó ṣe ìsìláàmù. Kódà àwọn tí wọ́n ń ṣe òòṣà, àwọn ni wọ́n mọ tí wọ́n rí, n ò kúkú, n tí mo bá wà yìí ṣe pé, mo wá campaign wípé ẹ̀yin Mùsùlùmí, ẹ máa bọ̀nú Christianity, ẹ̀yin Christians, ẹ máa bọ̀nú ìsìláàmù, ẹ̀yin tẹ́ ń bọ Ògún, ẹ máa bọ̀nú Christianity, ẹ máa bọ̀nú ìsìláàmù, ṣé yẹn mo bá wá? Ṣùgbọ́n mi dùn pé alárojinlẹ̀ lẹ́yìn tí mò ń bá sọ̀rọ̀, if not so, kí ni? So don't be sensitive. Tí n bá lọ sírú church yìí mi ò ní lọ mọ́. Láti jọ tí wọ́n ti dìbò, tí mo bèrè pé ṣé Buhari sì ń bẹ láyé tí a ní ń bẹ láyé, mi ò lọ church yẹn mọ́. Bí ẹ sọrú ẹ̀ ní mọ́ṣáláṣí tí mò ń lọ, mi ò ní lọ ọbẹ̀ mọ́. Mo fi Ọlọ́run ọba ṣe, mi ò ní lọ mọ́. Àwọn keyword tí mo fẹ́ ká mọ̀ nínú tẹ́ni yìí sọ, tí wọ́n náà fi ronú wípé, ẹ má jẹ́ ká yí mọ́ra wa lọ́wọ́ o. N tó jẹ́ the main thing ni wípé kò ní rí election ni o. Wọn ò tí ì súwé ẹni orí ọ wọlé. Ẹni tí òrí ọ wọlé, kò ní rí election ló sọ o, ìyẹn lèmi dúró lé lórí o. Ẹni ọba dẹ̀ gbọ́ sórí wípé election kọ̀ la Buhari kú, kó kọ́ síbi pé òótọ́ mọ̀ ni Buhari mọ̀ ti kú. Ṣùgbọ́n keywords tó wà ń bẹ̀, tẹ́ fi mọ̀ wípé ṣé Ọlọ́run ọba kan yìí náà ni, àti pé ṣé àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba gan kì í parọ́ lórí ọ̀rọ̀ pé kí wọ́n mọ̀ pé Ọlọ́run sọ pé. Ẹ mọ́ gbàgbé o, ó ní God said, that is number one, God said, àbí? Ẹ mọ́ gbàgbé o, ó ní he will die before election.
abi awon nkan kekeke temi ko le teyin na e kuku gbo abi nto play ni ka wa wo ewo lo se nbe o si l'olorun lo so fohun. God said he will die before election. Olongo go beyond his boundary. Boundary wo ni? Se Cameroon lo lohun ti fe se president ni? Eyan ti e le wa controversial yi pe ti o ye ko se ni nse. Okay, afiyan ele. Only his tenure is once. O le je be tori won ti swear in. Sugbon iyen ko lo mata se mi bi o se pe before election. Oni ko mo campaign gan. Se Buhari o campaign. Oni tori bo campaign, oni before election yo ku. Oni yo ku. E wa mo to tun so. Oni I'm saying the truth. Se to to lo so. Se Olorun lo so fun. Se Buhari ku before election. Ewa mo nto mo n ka mi lara ju ni mo fi so pe se ri ati wo gawo mo ti so na lori eto iri ati wo gawo ni Nigeria lori oro esin e mo pe gbogbo bo se n so yen na n patewo won patewo Jesus e to ti e fi mu to fi mu ojise Olorun kan tin kisi awon sisi inu ile ijosin re tin kisi e ba ke se kisi pekin ke se pek iwo na lo sori YouTube type we wi pe the pastor kissing ladies ka type we benye it is enough fun yo gbe wa fun o to n kiss normal kissing emi de kisi ko ti e je mo dada normal kissing kila won ma jo nwi thank you Jesus ati wo gawo opolopo wa gan mo lohun amo ati so opolopo awon olori esin do lohun gangan olori esin ni won sugba ati so won do lohun iyen ni pe en to lohun so fun wa gan a e tele nti won ba wi la ngbo ben to si ye ko lori esin o so fun wa ni ki l'Olorun wi ka tele baba ti tele ti won ti tele t'Olorun niyan tori pe oro won o yato si t'Olorun t'Olorun na won so fun wa a gbodo tele sugbon ni bi abaye de loni melo ninu awon ojise Olorun lo je pe ase Olorun gangan ni won fe ka ma tele ti ki ba se ase tara won ẹworu ẹni yìí èrò sì kúnnú chọọ́ọ̀jì yẹn ẹ̀yin náà jẹ́ àjọ wo ebi lójú ìpìlẹ̀ yẹn ngbà mo rí kan tó yẹ pé wọ́n kàn fọwọ́ kọ ni mo ní mi ò ní fẹ́ nítorí fọwọ́ kọ kí n máa sọ pé wọ́n ní pásítọ̀ kan sọ pé kìnìkan irọ́ actuality àfi tí ara wa gbọ́ afojú ara wa rí kìí sóun nìkan o ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ náà ẹ pé bóyá nínú chọ́ọ̀chì wọn àbí nínú mọ́ṣáláṣí wọn wọ́n ń ṣàdúrà kẹ́nìkan wọlé kẹ́nìkan mọ́ wọlé àmì náà mọ́ ṣàdúrà kẹ́nìkan wọlé kẹ́nìkan mọ́ wọlé ẹnìkan ni ó sì wọlé ṣùgbọ́n lára àmọ́ t'Ọlọ́run níwọ̀n bẹ́mi ṣe mọ̀ náà ni wípé àdúrà àwọn méjèèjì náà ló kúkú gbà ntọ́ fi gbà náà ni wípé ẹni tó jẹ́ pé ẹni tó ṣàdúrà fún pé kọ́ wọlé lọ wọlé irú ẹni bẹ́ẹ̀ ni kọ́ ṣọ́ra tó bá ṣe pé nínú mọ́ṣáláṣí kan ni wọ́n ti ṣàdúrà wípé lágbájá kan la fẹ́ kó wọlé tírú ẹni bẹ́ẹ̀ bá wọlé ibẹ̀ ni kí wọn ó ti ṣọ́ra torí tí olórí ẹ̀sìn mọ́ṣáláṣí yẹn tó bá sọ ní sọ wípé ṣe bá a ti sọ ó ti ṣe lọ́hùn ọba tó bá ti lè lọ sọ ní sọ wípé mo sọ bẹ́ẹ̀ o ti ṣe Ọlọ́run ọba torí pé ntọ́ yẹ kó o sọ ni pé tó bọ́lọ́run ṣe kọ́ náà ni àdúpẹ́ ó dùpẹ́ ni tó bá ti sọ ń sọ wípé
awa bọlọrun soro ko mo gbọ awa le bọlọrun soro ko mo gbọ o ti ko wahala ba won mo jo e tori pe to ba ni kikan mo fe nikan to ba o kan le so fun yi pe iyawo eyen yo fa ko ba fun le aye yo okora won tori nto so tori adua kan to se njo kan to lo ni ori be yen won ti gba pe nto ba ti wi ose won ti gba be won okora won elomi to fe lo furu fe ise kan to ba ti ni omo lo ka lo toro yo ti ni gbagbo nu e wi pe ah kene bo se le to ngba na ngba sadua pe lagbaja ni o wole ti ani pe yo wole lo mo wole o ti ku wahala ba omo jo e o ti ku wahala ba won won ti ni gbagbo nu ejo lo nlo emi ko e kan yi ti mo wa yi ele emi ko ani ko soro ko ri be gan okan mi o ku lodo Olorun tori mo mo pe to ba so mewa be gbogbo e oni ri be ko possible ko le ri be mo tanra e to ba si fe tera re oya so nkan mewa pe bi o se rire ko so asiko ko so ojo ko so osu ko so odun to ba fe tera re iwo so be ani gbogbo asiko ta ba nsadua si Olorun ani ka ma to fi sodo Olorun pada pe to Olorun iwo ni oda ngba ta ba ri awon abala meje afa ti won ni enikan ni odepo kan ti en si fowo soya pe yo debe gaya fiti ba se pe Olorun la won sin ti oba wa debe mo se sin Olorun ni ona to si ye ke gbe gba lati bere pepe na ni pe owo Olorun lo wa o wole ko wole enikan kan oni mu yin si ngba ti mo pe Olorun oba nikan lo ba alagbara sugbe iro ni opolopo yi se be ki lo si fa tori nta je ati tori nta je ohun ni tori pe tiru sele be ba sele tan ko ni kaluku le ma so wi pe se bi mo ti so ogbon ta nda niyan eni o ba si le so be pe ebi mo ti so gbogbo aye o ma ro lo sodo re won sodo lohun won ko si n to ni won mu wa ti won o ni mu wa koda to ba so wi pe ile ti ile toko ko fi ile fun tolohun iru eni be o fi le be ile fun tolohun nile ti n gbe yo wa lo rent ile yo lo rent ile en ba fe se be nu pe won se se be asumo lo jura wa lo eyin si tako eni o ba je pe eyin ile bungalow eyo kan ti n gbe ohun ati yawo e atomo boya buru yawo aba buru ti e na n gbe pelu e ti Olorun ba si so pe o ni ile n fi se te ojise Olorun kan so be in pe omo fi le yen le o emi le mi o le fi ru e le tori n ti n bere ni pe n bo ani ka ko lo o n bo lo Olorun so fun yin pe ka ko lo Olorun ti ba n ko ile mi si agbegbe yen ni abi o jina si be die to ti ready ta ko lo ta fi fi n ta n gbe le n bere ti n kan bere nu bo ba si tun te waju to ni ẹyin Olorun ti ba n kọ lele Lọrun n so pe ite ataye ti n wa gbe nko naa ni abi se ki gbogbo atemi atọmọ ati iyawo atan ti n gbe lọdọ wa se ka ku loni ka mọ pe ile ọrun la n lọ n beere lọwọ pastor bẹẹ taba afa bẹẹ maa beere ati n ti ẹni rinrin kurin deru ubẹ Olorun ni jẹ mi o ni rinrin kurin deru ubẹ. Sotan gbogbo yin gbogbo eyin eletan sotan yawon ojise Olorun mi na nbe o n ko je pe ojo kan
en gbe Buhari ise e mi ti so en Atiku ni o wole Buhari ni o wole emi o so ta lo wole bayi mo sa mo pe nikan wole nu won eni to wa wa lapa bi ti won o ti wole Olorun wo lo nsin ko si ye ko nira to ba ti ran kankan wi pe Olorun so fun o iwo na si mo pe Olorun o so fun o o ntan wa ni kin lo Olorun so fun o iwoye lopolopo iwoye ni mo wo ikan na gbogbo tin so pata gbogbo tin mo le so ni o si ni so fun o pe Olorun lo so be iwoye ni o to Olorun lo fun wa lopolo ka le woye ironu na Olorun lo fun wa sugbon mo ni paro mo Olorun tori so ta won so ni wi pe bi igba to Olorun ji won pepe loju orun bayi go and tell my people this is what is going to happen. Abi anu eyin to se mi ju laye leyin ten ten le won anu awon yen gangan o se mi tori wi pe n to fun oba ilu niyi ni po ran ni se kabiyesi fun o to fun gbajumo niyi o ni wi pe bi to ba yo si won mo pe lagbajade on ton fun gbogbo ojise Olorun niyi oni pe won re ni tele won na ni e o pon danda a tele won sugbon atojise Olorun tin paro ateyi tin soto ero leyin won koda awon tin soto o lero leyin to awon tin paro e lo ko le be e lo ko le be awon to n paro won lero leyin ja won tin so to lo tori pe iro lodun maye iro lodun mu aye to jise Olorun kan ba so fun o wi pe ko si owo ojiji nbi kankan lo sise o sise ni ko je ninu ogun re gbogbo eyan lo mo pe a don a ma struggle na ni eyan ma struggle ni eyan ma struggle ni eyan do kini kan bo si edo keji kan bo si mo wa lo bi kan tawon jibiti kun awon oni jibiti tan ri tan gbowo lala kale nbe oju ti e na wa mu wi pe a adua ngba nbi meanwhile odun kan odun meji ti e na le mo ti bo si sugbon tori pe awon kankan to sa ri psychologically o na ma ro wi pe ato na fe de you will lose many things eyi owo yen ko ni de tori pe nti apile so fun na ni pe owo ti o sise fun yo ri ninu adua ti won nbe pe owo ojiji yo ri oda bi ojise Olorun kan to so wipe enikan travel line ni passport pe ko ni gba visa ko ni in ro pe bi iru UK America Canada in ro pe iru be ni odo mi fe iru be abi anyway boya oko oju omi lowo de be won o si mu o won o mu o won tan ra e bo ba fe o sori ka so pe mi ni ti mo si lowo lowo oru e pe ojise Olorun to ba ni won ni gba passport ni gba visa in wa so fun eni ojise Olorun yen wi pe in sanwo plane yin eyin na e mo gba visa e mo ni passport e je ajolo ke esin mi don ke wa pada temi ni bi temi se je niyan bo ba ti a so wi pe ise Olorun si po ohun leti e ma ti je mi na lo ngbe ba raye ta ajo ni gba visa ta ni gba passport ta si lo America tabi ta lo UK esin mi debe to reru nba mi ngbe ba sin mi debe te ba pada ehn ti mo jade kuro ni airport won nbe kilo de ti ropo bayi na kilo de na
tori nta je ati nta fe je ki lo de anu awon to nparo yin o se mi anu eyin te nte ile won lo nse mi tori ipo ti won ka yi si ipo mugo ti o le danuro laye ni so iru church eni to so pe Buhari o ku ki won to se election oni to ba gbianju lati se campaign o lo ma ku ololohun so fohun ti n ba lo ru church yen mo fi ololohun ba se ri injo ti won ti se election ti Buhari to wa di jo keji e mo pe Saturday won se election o si ni yo ku before election ni to ba fi je pe ari Buhari to dibo lojo election yen mi o ni lo church yen mo ok ni to fe so fun mi pe brother Kunle e ma wa now ok ni to fe so be ah brother Kunle oro Olorun ri be yen ba so bo oro Olorun se ri emi o wa mo won o wa ma je pe Olorun ti mo ni gbekele nu eko lo nsin Olorun to lo so fun wa je po Olorun temi mo ko lo lo so fun emi tenikan o fun ni enikan o le gba so pe Buhari o ku ko to di jo election enu temi na ba ti iba ti le gboro to ba se pe oni koni debe lele keji o wole ko wole ele keji o ti de won ti swear won yin emi na o yin soro emi na ti gbo gbogbo eleyi ti pe mo n duro dojo oni ni mo de so fọlọrun gba na ri pe to ba so mi di eyin election mo soro nipa e yin ti mo so fọlọrun na niyan emi na fọwọ soya wi pe ah ma de soro npa kini ti Buhari o ba iku to fi dijo election ma soro nipa e tori pe mi gan o ba dijo election gan ko ti mi o ba dijo election ko ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ kí n fi sọ̀rọ̀ bọ́yẹ́ ni tó lè rẹ́kọ̀ọ́ tíntín ní kọ́ pé kẹ́ ẹ fi lè jọ mọ̀ ó sọ mi dòní èmi náà dẹ́yìn election Buhari náà dẹ́yìn election ìbá àti ẹ̀wà kú lọ́la irọ́ lẹ́ ní ipa wọn ọ̀bẹ lọ́run kó kú o ṣùgbọ́n ìgbẹ́kẹ̀lé mi gẹ́ ní time lẹ́nibọ́dí lè kú àní kó wá kú lọ́la sẹ́ irọ́ lẹ́ ní ipa torí àìbá mọ nǹkan kan lè ṣẹlẹ̀ lọ́la káwọn èèyàn mọ wípé ó ti wí bẹ́ẹ̀ níbi tó jẹ́ pé ọpọlọ ti dorí kodò pátápátá ó ti wí bẹ́ẹ̀ kí ló wí only before election that is the key word before election ó ní ẹ sọ fún ẹni ẹ bá mọ ó lẹ́ni ẹ bá mọ ẹni bá mojú rẹ kó kìlọ̀ fún ó ní òní díjọ́ náà ọkọ̀ dáadọ́ náà ẹ̀yin òjíṣẹ́ ọlọ́run ntọ́lọ́run ọba sọ fún yín ẹ mọ̀ kéde ẹ̀ ṣe ti tiwa mọ́ kò sí ní tẹ́ ẹ fẹ́ gbà ń bẹ̀ kò fún yín lápọ́nlé àbùkù ló ń fà ṣùgbọ́n inú mi dùn yín pé gbogbo ẹ̀yin òjíṣẹ́ ọlọ́run kọ́ lẹ̀ ń ṣerú ẹ̀ gbogbo yín kọ́ ṣùgbọ́n gbogbo àwọn èèyàn tí bá ń ṣerú ẹ̀ kí ló ṣe tẹ́ ẹ̀ jáwọ́ nínú irúfẹ́ ìkéde èké ìríran èké ẹ̀jẹ̀ ajáwọ́ kúrò ńbẹ̀ kí ọlọ́run ọba kó bá wa tún nàìjíríà ṣe bí ọlọ́run bá ṣe fẹ́ pé kọ́rọ̀ wá lọ́rùn kọ́lọ́run ọba wà fi sípò bẹ́ẹ̀ lágbájá la fẹ́ tàmẹ̀dọ̀ la fẹ́ ẹ gbàgbé ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ bá sì wà ń pò ẹ má kórira ẹni tẹ́ ẹ jọ dìbò tí ò sí nípò ká fọwọ́ sowọ́pọ̀ ìnílù fi lè tùbà tí ó túṣẹ kò ní jù báyìí lọ lónìí kí ó kò di ọjọ́ mẹ́jọ lágbára ọlọ́run bí ọlọ́run bá sọ mi dìgbà náà àátùmù nǹkan kan mìíràn wá tọ́lọ́run bá sì fa ayé ẹ lẹ̀ àátùmù nǹkan kan mìíràn wá tó oyè Kunle Azeez lorúkọ mi èmi lọ́mọ agbèrè ọ̀gá ọmọ yòórù ọmọ aṣọ mójúlẹ̀ kókó ojúgodò gbárúgbó rẹ ní ìgbẹ́rẹ́ ìjólewé kálárúgbó parúgbó ẹ̀mọ́ bàbá mi òṣòro bọ́bá dọ̀là ọ̀sán pa garingarin kẹ́ni mọ́rìndé bàbá mi àṣàdé ọláyẹra alájí kí
ma binu je ma je ma ki o fojo obi to ti koja bayi mo tin ki o bayi na mo tin ki o mo tin ki o mo tin ki o mo tin ki o owo ti kin se odide eto lori re owo te pupo o se mi lori daada o se mi lori daada o se mi lori o se mi lori eh baale re na se mi lori daada so owo ti kin se odide eto lori e eh ma binu mo ki o fun tojo obi Olorun oba yo je ki alaafia to peye ati gbogbo nta n fe ni daada ko ma sele ni gbese aye wa emi lo ma gbere oga o ma yoro o ma se wo mojule koko ojigodo gbarugbore nu gbere ijolewe kalarugbo parugbo e ma baba mi osoro baba dola osan pon garin garin kan ni morning day baba mi orun katari gbogbo ke morning day agberi nje eran meta ni o se pa nle aye Edumare ko ma je ka pasan baba meje apofo Olorun oba Edumare ko ni je ki gbogbo wo padanu Agbe nrele o agbe nrele re daro aluko nrele o aluko nrele re ko sun baba ti dele e so fele jide e ma ba so fele jide o e so fele jide o pe lagbara Olorun o adi o ndari bo wa sile Nigeria yi ti gbogbo wa ni ko ma bodo baje tori ko si gbomiran ti a le lo ajo le dabile e je ka sowo fun ka fi mo so